Hebat tu jomoh gudara, sanda. Jadi gudara tu, jomoh jada. Local government. Eh, kubuwa. Wapa mabawang. Wata na mabawang. Baba jana wa. Oduoto. Afa baje wa. Oya. Ogwa. Ogwa. Tabati adama wa to ba wa je. I don't know. Who got it? What's that, Nancy? I decided to hide you, my mama. What do I tell me? I decide. Am I right? I decided to hide you, but I hide yourself. I decided to hide you. Oh, no, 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 no. Hello, I'm a balaji. I'm a yahweh. I decide to judge you. Oh, no, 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 Ilele abada pagu, ada sonu igura bemolawa. Kote ila bani ani si sati oreja, alada kunja kijiru ishawami. Amabaraji ilele ani si sati oreja, alada kunja kijiru ishawami. Ola kasma adi loku atawa kwaja kolo apatimada. Ola ti kwaja pati wala di tori wipe Baba sore fu waju wala Ani bant, apa ito kwelo Ola ti kwaja pati wala di tori wipe Baba sore fu waju wala Oya, dudu, dudu Ako wale te baba baba tude Aya mori ya miko gwele zanka Sima miko se u Tiri Baule, They are the daughters. What's any bands? I don't know who. That's who I know. I like a dance man. What's any bands? How about a little? Any band they are done. I'm talking about my daughter. I'm talking about my son. I'm talking about Omu Jebu. CEO, Asgard Nigerian Limited. I'll continue again. Baba ma balaji eyan ko lapo gbogbo sonju eyan muda yusuf oloko dana eyan sipo south africa and european union eyan fatima fatima oje kokoro ma wole ma ba oni kokoro awo dudu otos gbele wa je dudu Kokoro ma wole ma ba wa oya kokoro agowo re je ba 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 tudu eh ama kunre gbogbo lo santa deni tai lo lu pa ni ala ni ala sewa ai ba sha
Elephant. Oya Maori. Elephant. Gogo bagidi ogo lo nto. Oya Abo. Anybody go sofu ori lo nto. Ogoro kaba ori lo nto. Ye akila soro kodori. Ati jan seu, wani ko ni seu, ati jan kwabi, wani ko ni sibi, ati jasun, akile wan su ati o. Etu o sire yaba o je. Akile lo kile ma won, o kile ma maki, o kile ma mojo, o kile ma maki, o kile ma mojo, ta maki o ba ti ra e mojo ni duro. Abakura, Antoni Jana, Agbogbo Bito Yipa, Agbogbo Bolo Yiti Kapa Wa. Eja Gogu Ma Wose, Deba Wose Fuwa, Ama Wose Fuyi. Ah, Ongo, Ileke Mase Jasile, Ileke Mase Jasita, Ibi Kalo Ma Jasi, Mama Rojo Ni Goro Ni Selo Importanti, Wetu Osire, Ama Wose. Oya, Sunia, Ela Wao. Hey, egba wa o, ari bi be. Na le bo sa mi ru. Ma ga da ku ka lo ma se bo mi ya. Omo ma jo lo de lo pa ri. O de re sha wa. Agbara. O de re poko. Agbara. Oya, wa le baba si we tori ya. Baba la ti tori ya. Alada, baba ilu we tori ya. Baba jesa tari ya ajowo e fi won sile Ahmed Lasan ni won je agba etu o sire oba o je budu budu o be hude ko tun ni be wu la ni ra ni ama mu wa o gba sona ta e lo lo ko abana ma lo lo ko e ma gba ba lu bo se ndu anybody ko so fu o ori lo nbe o Okoro eyin o ma pa ki na lo wa lagbo esun wo ni na awa sere lo e sa ma tele wa oya ogba ipakodo na pe bi oya oya ninu ipakodo wa ki ta computer se bi go anwa gbe la egbe sa ni emi gbe ma jo la bi swaga sa ni eyin se siri ile sa ni eyin ta property sa ni eyin ta oga mi ba Oya, come on, Sagi. Come on, Sagi. Abalaji Adisa. Ipa kodo na pe bi won ki ta computer. Interior decoration. Oma de ye mi owo sa ni eyin se. Savior, owo du sa ni eyin wa. Yakubu, oda sa ni eyin ta kodo. Wo ri ari. Walai, Olorun Suniya. Ni korodu won ki ta computer. Oya to ba ti fara computer ba ni de kan ja lowo mo ninu computer bi le dado dado saidi o bus ma se lu ku oya kokoro ayo babu awa dan ko buji o sa e alani ka to rori pari eyi to ma ba gba mu ka to lu lu asiko to fi mo ala dudu ju so sa ja ko ki se wa sarara Isa buji baba wahala ni Omo ma jo la gbe eyan eyan Kenny omo kunre soro Na ja bo lo re tete Pagore Ala le ni ori be Ala dudu Eyan da Engineer Dan. Engineer Babolo. Oso ni kokoro. Wale ari ma san. Ama ni ma san ni ko du ose. Wale. Eya la dudu. Wale ama ni ma san. O baba isan. O ni kokoro. Giri giri osinaku. Go, bani kokoro.
o le wale oni kokoro ba ma ni ba sa wale ba toju aladudu aladudu o ka ra zure dongo ani ma sa ora sa yi kan dogo wale oju oni ti e o e ku na wa je ninu korodu police bana ala yaja ka soku ma ba ala ri bi gbe wale oni kokoro ona wo na ara aladudu won se bebe akila suleiman amosa ah oni kokoro walai bi gba gidi ka o sile kun rara o se lalate ma le so mo mi kokoro obu ba ta bi wa ah gidi gba gidi ka o sile kun rara ani ma san aladudu o eyan ni kokoro lo wa le wole o gidi gba gidi ba o sile kun rara gidi gba gidi ba o sile kun rara eyan ni kokoro lo wa le wole o eyan gba je ban taisi to ni to hun lagbara ala eyan gba je ban taisi to ni to hun lagbara ti o ba ti sile ku oni le wale o gidi gba gidi gba o sile kun rara eyan ni kokoro lo ma le wale ai gba fala oke ona baba ri sika last month ayuba opa ke ma sere ba o doju ka si mu kokoro lagara wo eria ba o doju asi mu kokoro gbogbo agara u mapoloda agara wo ni ba je mo se mi wale oni kokoro iya la agara wo ri amo mai kokoro ni won ta walai gidi gba sinagun be yo ni kokoro ko ni le wale wale ani ma se iya la dudu wala ala se wala dudu mutos wala ala mi to ta mo to mo mai wale o ma ni ma se loke loke ni adio oni dola rẹ wale isa to ba n se to dowo isa na oni dise wala dudu o n fo o n lo o n bo oni sina oni sise wala ọlọrun wala dudu oya wale wale gidi gba gidi gba o sile kun rara. Ala agare mi ala so iyawo ala ayala ori ko ni buru adi ola ta eleni ala dudu ala dudu eyan kokoro amani ma san agare mi ala so o baba isa gba taju wale oni kokoro ogbo kokoro kore so lagara o oya ma la be awon re ti mo ni oni kokoro ko ni so lagara o ostapa ma poloda somo koro ko pa ko mu baba mi wa o ma le ye ni ile ala dudu baba ni ala baba desma ọkọ rẹ mi lẹkún bá ń tẹjú wọn má ní ma jẹun lágbára wú eré ìhà wọn ti àjọbọ. ilé jẹjẹ mi. wọlé wọlé ọkọ rẹ mi aláṣọ rẹ mi o ìyá aláṣọ rẹ mi ìyá aláṣọ ayọ̀lá dúdú bá ń tẹjú wálé. Wọ́n máa ní ma jẹun lágbára wú eré ẹni wọ́n ń tọ́jú ìṣúná bí o. Ẹ kù náà wọ́n jẹ́ ìjọ tá a ṣeré mú ọlọ́dúnrún gbé ká sí. Wálé ilé oníkọ́kọ́rọ̀ òkàrẹ́ azúlé ètòǹkọrin àwọn bàbá olóyè ètòǹkọrin àwọn bàbá olóyè suleiman adìyẹ ọmọ sọ akim
I must have been there. I don't want to see my money. I like that. Suleiman can see. I like what you. What we're going to do was. Sitting in one of my little bed. I'm a so bad day. They do land down. They are what they are, money, my dad. My mama, they need to land down. A bummy. I like you. I give you. I'm a so bad day. Eh? A buck and maru. I'm a so bad day. Ekwa sakiru, amon so bande. Agati kan sim. Wana wana di akimu mi amon so bande. So bande mi. Iyan ilu londa homo mawa. Oya, malade, mawole. Olo woni isule. Esule maito. Mori ari kamaru. Dera, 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 yala soro. Kasim. I like you, I give you my so bad day. They have a lot of mosaji. They have a lot of money, my guy. I don't know. We are so bad day. I have a Mikalo, Nilia Mode. I have a Mikalo, Nilia Mode. Gongo Aso, Nilia Mode. I have a Mikalo, Nilia Mode. I have a Mikalo, Nilia Mode. Hey, Gongo Aso. So bad day, Gongo Aso. Can you tell me, Kalo? I like you, I came with my so bad day. Papo Loye, my good people, Pacodo. If I don't do so, I'm not allowed to do. I do can't seem. I like that. You could do worse. What do you want to say? Oh, no one is soon. I like it soon. Solomon, oh, the dollar, you. I just want to buy you and I know what that. Sula, oh, good, I want to do that. I got to Sula in my hand, they are by Joe. Solomon, I can go. See, Papa told you, sir. Papa, Paco, no, oh, yeah, money. As you go to Joe, oh, the mercy. La la la, Sula. Ah, am a Yonia. I'm a rebu. I'm a Yonia. Hey, it's in the my dear. Why I can no more. I love you. Papa, I love you. I'm not going to be a silly one. I'm not I don't know. What's your name? What's your name? What's your name? Kasimu lai kwansi walai Allah usa Allah kwa soku lai kwansi dabi gbogbo lu fo won si leke jama 4 plus 4 bati o po me ba bo ja wale kodo jajo ge wale at 40 beraso gbogbo maje union wa fo won si 4 plus 4. Pussy like man. Is it got to? Hey. Bajayeno, Bosara. Hey. Bajobalo, Loriwa. Bajobalo, Loriwa. Sulu. Bajobalo, Loriwa. Bajobalo, Loriwa. Hey. Alaga, Tako, Loro, Loye. Oh, Lenny. Ti aye nke o ijaba edu ma wa o po ba joba lo lori won o ti ba joba lo oluwa ba joba lo oluwa sure ba joba lo oluwa dj ba joba lo oluwa alaka ta ku le lo
Unemi, Yaye Unso, Ijaba Edun Kawa, Yoye Ro, Yoye Majoba Lo, Loriwa. Ani gbogbo sulo ti mo mo. Ani Olowo ni wa. Alawo sulo ti mo mo. Gbogbo wa Olala ni wa. Alaga sulo ti mo mo. Olala ni sa. Oya o ti gbagba lawo. Eya ti wewe anobi ni. Eya ti wewe anobi ni. Alaga sulo ti mo mo. Olowo ni wa. Oya. Ani ba se ko joro won. Go Yalo de joro mi jo du ojo ojoro mi jo lu sabara ogo joro mi jo du ojo ojoro mi jo ba tun ba sori fu joro mi jo du ojo ojoro mi jo bu si ba la na ki ojo mi joro mi jo fu ye ojo ojoro mi jo lu sa omi dudu omi dudu omi dudu foju jaro o foju jaro ko le so ojo ko le so ko le ra ojo nisa ko ni ra gigi pa ojo iyale de lola lawo ko ni ra gigi pa ojo iyale de joro ri jo ojo ojo ro ri jo ojo ala de joro ri jo ojo Oya lade busibau tori lisa pakodo oya je akore yi oya eyan buya ka mele gbagbe yi akaju wo wa papi do ijo eyan se gbagiri lo si jamala jama dudu ti de ire kaka dudu eyan eyan e tun lo kan ni ka jojo eyan kile ma pele ala akore bi ala so odu oto Oya, mo sa mara ogo. Asiri, la samba, eyo. Ama balage o. Ba dojo la di ade, mo si ba wu. Ba dabi, dojo ti ba, gogo si. Abdu sari. Oya, babolo gogo si wu. Awole olori laide aya niza oba soba ah ejo ni won awon ti je mimo omo soba eh lo ta omo sele ni eh amo bile lo fe isese lo fe ejo ni won olori laide eh Alagbada ina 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 alawo tele o baba do bi somo bora bi aso oro mi do wa adawo re alagbada ina alawo tele o baba do bi somo bora bi aso oro mi do wa baide awon ni soyo soyo igbiyanju titi wa wa olorun kiri ninu ajojo Bebu osuba nigba ti wa ori di alahun ba wa so wi pe ko so alahun ta le le tu so oluwa o ko si ko se bi bo
Lade, Osono Fatusa, Oluwa o. Lade, Eyano Fatusa, Oluwa o. Kosa ni ko. Tori ba, Baba ni tori oro re, gbogbo oga. Baba ni tori oro re, gbogbo oga. Miss Lisa, Olorun ni tori oro re, gbogbo oga. Baba ni tori oro re, gbogbo oga. Oya tu babi. Yo babi, eyan sase je ko ma ya temi ni. O se. Ma bayu ju bayu ju, ma bi ko baye. Musa, Ola Baba Dayo, o oko laide. Dayo Junior, omo Dayo Senior. Musa Barago. Gbogbo pagodo. Ola le ni ori be. Musa. Eya sase je ko ma ya temi ni. Joji. Ejo Germany. Lisa. Dayo Senior. Baba Dayo Junior. Oko Laide. Lisa. Ta wo ba ki fun ni. A ki ta wo pada. Mo ya fun e. Mo ya fun ra mi. Lisa. Oko Laide. Ana Osaba. Tutu ni wọ́n pa ẹ̀jẹ̀ ìdúpẹ́ Lisa. Ire, ire. Oya Lisa, I'm sorry yo. Mi ò bá mọ̀ ni. Jà, àjọ àwọn mi. Èyàn kò máyà kò máyà. Gbogbo àpẹnà, gbogbo sùúrù lérè, àdúgbò tiwa. Dayo Senior, Baba Dayo Junior, ọkọ Láídé, àna Ọ̀ṣọ́mà, àna gbogbo sẹ̀lẹ̀. Àsánfà ṣẹ́wà, jọmọ bìgbó báyé, bìgbẹ́ mọ wa. Wọ́n gbọ́dọ̀ tẹ́rí bá fún Olúwa. Èyí ọmọ ìjọ mímọ́. Ládìde tẹ̀yìn Olúwa. Alleluya ni orin wa. Alleluya nínú iṣẹ́ wa. Bàráyé fẹ́ bàráyé mọ́. Wọ́n tẹ́rí bá fún Olúwa. Ìpìlẹ̀ ti jó sí ilé lẹ́lẹ́ yìí. Ti bàbá aládùra ń tọ́. Ẹ̀dà máa ṣe rọ́bẹ, òkú ẹ̀dùnmọ́, òdìrò lẹ́gùn pàápàá. Ìjọ̀gbìn mọ ẹyọ, ìsẹ́ni ẹyọ. A fi ìpìlẹ̀ lẹ lọ lórí òtítọ́. A fi ìpìlẹ̀ lẹ lọ lórí òdodo. Àná mi sọ̀rọ̀, ẹ ṣe ń wo. Òní mi sọ̀rọ̀, ẹ ṣe ń wo. Ọlá mi á sọ̀rọ̀, ẹ ṣe ń wo. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣe ń wo. Wọ́n ní ibi tí wọ́n gbà kọjá, ẹ làwọn kan gbà bẹ sọdá. Oúnjẹ tó mọ́ra mi dán, ẹ làwọn kan jẹ tẹ̀mí bọ́. Ohun tó jẹ́ bàbàrà fún wa, ẹ ló fi ṣàrà fáwa. Nítorí ara àdọ̀gà ni, àbí pẹ́ irú ìrírí tí a rí làwọn kan rí. Alájà kí wọn ọmọ ṣe bá ń dé. Ẹ fi kó. Pásítọ̀ Ebenezer, Olúkọ́ ń kẹ́kọ̀ọ́ ṣe ìṣe ẹ̀ o. Èèyàn Bọ́lájí Thomas Jaji. Ẹ bá tẹ́jú Máyégún, Máyégún gbogbo pàkódó. Máyégún wò káàrin ètò ìpàkódó. Àkúmárì mi, ọmọ ṣe bá ń dé mi, mo gbà mọ́ orin tó. Ẹ bá tọ́jú Pásítọ̀ Ebenezer. Pásítọ̀ Ebenezer, èèyàn ta ní olóòrè kan mi. Ọmọ ṣe bá ń dé ìlú London ṣàlọ́ àìtó ti gbé jayé. Tọ́jú ní ìrìn ẹ̀mọ́dé mi. Ọ̀gá jẹ́ bàbá ti jákùn fún àbábà wa ṣe ṣe. Ìmúlẹ̀sílẹ̀ mọ́nà mi yìí o.
baba o le ika tunde ke ba mo bi mo se kore akeju joda ma pa ama baba o le ika tunde ama ye la de mi ayide mo si lu aye la de agba akti si ama gbogbo sontu gbogbo sona gbogbo satwas aye la de aye la de mi ore mi dada Musilu ayelade ayelade titi ni won ba je dupe oya aladi da ka so go joye won idunu futi baba ike ka mo ikodu papi le mo shakiru gbe body afuya ji masu last man are you bad come etunu kile wa gbadun Akaju, Georgie, Georgie, hey, you don't care, whoa. Walai, hey, you don't care, whoa. Walai, oh, bawa kara hege, iye bara hege, to bati ni suru dada. Radio kule, afani se kumi, aja bunga de. I do no fuji baba, you can see me. Suka mi omo ye roba lo padu Ola suka mi gbe body Baba ni ti di eji masu akeji Last man Ajagun gbadu Walai Lagos Asakun o ti ri boy olu amansu se ko tole iku da ti tole iku ni gogi saru oya bala boy oya baba bi ere baba bi ere baba se ka baba yo bi je oni supe body baba pe to baba bi ere la go baba olore iwo ba won wa oloraba sori Walai baba di here baba di here ja oh e jo e ma be osiduri e ba de e pon le ni e fun lagbara ni ona ama ki ani e bi mi le e jo e ma be oloda o ko goda mi wa soda bo e ma be ka e ba de e pon le ni e fun lagbara ni to ba je gbo iya kun baba kun ohun lo bi e to ba je pe lo to inu obirin ma ti gbe e jade oya to ba n bo wa o iwo ba won wa tele won ba won wa tele won oya to ba wa na ro iya na ba ta ba wa losun wa na won gan ta ba wa ro le wa sare ta ba wa na le wa pa lori tele tele nibo ni ko ma wa loru o yan si o ya wa loru e ma pa la ko bi ara o joye ta mo su go baba yo bi de la go su lele o pe ton ba lo be ni ado bi abe won e ton ba pe wa jo mo won ni pe lo se yan la go su lele jo mo ti rin ba jo ma mo le ro ba abule sowo gbogbo le oni le adamson dala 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 ni mo ni ko ma wa loru o yan si o ya wa loru lu ku se yo baba yo bi de omo pe ri e ko si giri o dala dala ni mo ni ko ma wa loru o yan si o ya wa loru lu ku se yo e ma bo loru ko si giri o eyan wa loru ko si beru idi do wo baba pe wa won ni pe lo walai Ora wa ton bo wa ba balaji o alo awa ton bo wa ba wo ijabo ija osi ijabo ija osi alo na pa la wa bi bo na ko bi aduwa o o se wa niyan o se wa niyan ah oye to kara wo okoro walai oye to kara wo ah o bo wa kara ege
iyan bara ede to ba ti ni suru dada ara aje kunle ta fa mi sego mi aja go gade o kaju e ojo loje lo kaju e olohun so ala kwa ejo ni won ababa tene tene ni ku ombe yan na ababa yi ku ombe patapata Olohun tele won mo ki lo se Abaraji eya bo mi baba kan lady oga ni baba wa si arogun masa abu baba kan lady sobe bute eh won ni oku nbe yen na o sa gidi bayi bayi o da ku nbe patapata olorun gboru lo last man ayuba o ti kro nbe raura Baba yo bi te Eh Baba ja wa sakiru eyan alamo Amani Eh awon awo baba ele mi ba yo kan Oga se Oya gbole yi Oya gbole yi aye npo ele o wa gara Ore wa won yes o o wa fa ko si Ama awon to laye lana da won ti ku won ti ran awon ba wa to oku ba wa bi ala isi aye ni Ama awon to laye lana da won ti ku won ti ran awon ba wa to oku ba wa bi ala isi aye ni Oya ogbade o je ma so na o sa won ta jo so be bute o po Everybody so ke kale body mole ji ma so mo na Ama o je ma so love sa ho ta jo wa ebute sobo walai o je ma fi pa ho sa ho ta e je wi eh Mr. Giwa elo lo gbe dani to ngara so bi body apake ogbe ni elo lo wa wa e to ngara ma bi body o ti ko ara ju o ranti atun bo ta esi si lo wo ko se ni ti o le bale aye ye lowo yi o lawo to so ku ko ma wo won bi ani ti o je kankan ogbe ni o je ma so love sa won ta jo wa abo Baba, iyan ni celebration. Oba, o ti de tan. Baba, o je ma fi pe han sa ho ta jo wa. O da gba bi. Awon to laye lana da, won ti ku, won ti lo. Awon pa wa to oku, pa wa bi ala isi, aye ni. Oga je, o je ma fi pe han sa ho ta jo wa. Buruku tu lo wa. Lu mi ni ma bi. Sofia. Papa ko mo baba mi wa apoda iko tun goda yen wa ja ja ma ni lori oke nu wa o da wa mo so bande o Amoludu le ga je lai lai Awadi ala ogolo baba tunde Bi ori ari Olugo no mi babi Baba eya da ke ju jada mo bayin eh ma ba wa ja ma ja si o to ma so so fun wa wa mo lara eh enu yin fan fere Banana Kokaye Baba ni Yeye ni Popsi ni Papi Eyo go loju e Lo take ju eyo go loju e Oro bo papi Kal Lepa la keju Lepa la keju Oro bo papi Oso Oma oma yegu Na yegu bobo pakodo Alaji Akim o mama so bande so kame Eya balaji to mo saji
Eyan fi ko pa so bi ni sa. Be ma gba bi mo se nkorin, wali di mi andos. Akwani ade mo gba fun eto, akwani ti eya to. Andos. Ala no mi la akwani o. Ile aku bi mi olodo. Eyan to koro kan fa. Eyan mo ya nti o. Eyan suraju, eyin le gbon. Wale polo. Mo baba o le danse. Awon eyan re sulo mo na won toju mi. Olodo Yakubu. Ya Yakubu. Bale be, dadi la sulo mo na o da bo. Toro ta wa ni be wa ya pa. Wa gbe so se ba di. Pera male male sa nonso. Ja pa fa wa na to to foju. Pera o ti pa male ni solo fo. Oya atawe we tun ti de baba yi baba loye lo sere atawe we tun ti de baba yi ama baba loye lo sere oya piano wa mi baba loye ye te piano oga je mam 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 baba ti gba ru sule ka nsa ma jo lagwa baba loye ka mi dunu olumi le mi ba bi gba yi o ti pa ja ta te ju lo ja si lo le olonu ba bo ma jo lo de iku pa e ti sa lo ko ma jo ani le pa yi ya so ba ti de si ri ba bo yo ti de ba bo ja wa le polo o ma do ye mi gba yi sa ma jo oga se gba yi o ti pa a bi si du de wo ABC. O ni ago palamo December 9. O palamo baba tunde. Idi interior. December 9 e don power. O tun na be baba e kan. Oya oga se o. Agaju o gba atawa wa se ro si gbogbo won ya ba wa. Won tin se ti won awa o. Ako deru. Wọ́n ti ń ṣe ti wọn, àwa òyà bá rí. Ayọ̀dúrọ̀ yìí pọ̀ kí ló ti wọ́n jẹ́. Àkúrà lójú bàbá rí síká. Bí ó sórí ọwọ́ ẹ. Ó yá olátàwẹ́ wá àìlódé Clean's torí mo ní tẹ̀lọ́rùn ọ̀hún tẹ́lọ́rùn ṣe fẹ́ mi. Ṣẹ́wárá wọn tọ́lẹ̀ Clean's. Àìdìtẹ́lọ́rùn ló ṣe wọ́n ti ó jẹ́ kán. Ojì bí kò wù gbogbo kó máa jẹ́ ti tàwọn nìkan. Kò dẹ̀ pọ́síbù tó rà wá kó pẹ́ ní wá. Láti ṣe kéré gbogbo. Ó yá má lọ bẹ́ẹ̀. Ó gbọ́ ẹ̀yin tèmi ẹ̀ máa sùn o. Ẹ máa nà án. Ẹ sá. Lágbo sulè lẹ́ lẹ́gbọ́n ní sulè. Ẹ bá ń pọ́n sulè ọ ìjọ nìkan ju kẹ́kẹ́ má ṣe jà níbí. Lágbo sulè Ọlámilé kan yẹ́sì máa gbọ́. Ìtòmí ẹ̀ máa ṣe wọ́n. Òkòrò kan fa. Ẹ̀sà ló. Ẹ̀gbẹ́. Ẹ̀tà pọ̀. Ẹ̀yà nígbà tí. Ṣàgó lónìí ara. Ògún lónìí ìbọn. Ọ̀gá lónìí kò dúró. Ẹ̀yà tàwa wé omi mọ́ lè dé mí. Omi mọ́ lè dé mí. Iko Adamsi omi mọ lè dé mí. Ṣàgó lónìí ara, ògún lónìí ìbọn. Bóyá ebute lónìí pákódó, omi mọ lè dé mí. Omi mọ lè dé mí. Ìjọba ọlọ́ta ní pákódó ṣí ọlágbó sùlọ́lá. Fashion ti ní. Ó ṣe hàn gan ṣe, ọjọ́ mi tájù, ó ṣe hàn tí mo mọ́ gbọ́ lọ́rùn, gbogbo ìjọ bú òmù, ó kù náwó ọjọ́. Ìmọ̀lẹ́ bàbá olóyè bàbá ẹ̀ kan, ó kù ó yá,
atawawa misule esa mi ko ni lule o e ajimi taju esa mi ko ni lule o akeju jada esa mi ko ni lule o lule bi tabi esa mi ko ni abolere to je lo konso esa mi ko ni lule o ibi owo abisu esa mi ko ni lule o yeri kawaru esa mi ko ni lule o wa lo polo Esa mi ko ni lule o. Ko ni lule, ko ni peyin ki, ko ni taderu ni pa ogogo kan a ma bo si. Wewe ano bi. Esa mi ko ni lule o. Eh, ajo ma dijo wa. Cash money ko si beru. Eh, la bo su lele me ko si giri. A ma gbe la ko mi aba o, awon ta wo re Olorun lara wa. Idunnu mo joju fọkan balẹ gbogbo gba adu ara o ko ma n ba ni kalẹ o ko mi aba o eyan lolufẹ wa oya wẹwẹ ana mi esa mi ko ni lule o walai celebration to n bọ esa mi ko ni lule o oya atawẹwẹ lọlọ ọlọrun ko ni lule ko ni pin igi ko ni dadoru nipa ogbogbo kan o ti bọ si fun. Wẹ́wẹ́ àná bí. Ẹ̀ṣọ́ ni kò ní lulẹ̀ o. Bàbá rí sì káàdù. Sì ní ẹ̀ṣọ́ ni kò ní lulẹ̀ o. Ọ̀gá sẹ́mi káàdù. Ẹ̀ṣọ́ ni ẹ̀ṣọ́ ni kò ní lulẹ̀ o. Jọ̀jí àmáàdì. Jábí wẹ̀ṣọ́ ni kò ní lulẹ̀ o. Bọ́lájí àmọ́ ń jẹ. Ilé ẹjọ́ ẹ̀ṣọ́ ni kò ní lulẹ̀ o. Èjì kàmọ́rù. Ẹ̀ṣọ́ ni kò ní lulẹ̀ o. Ó yálukú mi ṣe é fi ọ. Wẹ́wẹ́ àná bí. Sọ́mù ẹ̀ṣọ́ ni kò ní lulẹ̀ o. Àtàwẹ́wẹ́ kò ní lulẹ̀ kò ní pin igi kò ní dádúró nípa ògbògbò kan ó sì bọ́ sí. Wẹ́wẹ́ àná bí. Ẹ̀ṣọ́ ni kò ní lulẹ̀ o.